ìyọnu Ọlọ́run, ìyọnu Ọlọ́run. The compassion of God lakori isoji arin odun fa oruya si Anes Movement Church, Surulere District, Ayo ni o. Lọ́jọ́ keji sọ́jọ́ kẹrin oṣù keje ọdún yìí, nígbàgede ilé ìjọsìn wa, kilometer 4 Apapọ̀ Oshodi Expressway, Sanya Bus Stop, Lekoo. Isoji ọjọ́ kini ma bẹ̀rẹ̀ lago mẹ́ta ọ̀sán, lọ́jọ́ keji oṣù keje, tọ́jọ́ keji lago méjìlá ọ̀sán, ọjọ́ Sátidé, nígbàtí ìsìn ìdúpẹ́ fa oruya arin odun 2021 yóò wáyé ní Sunday ọjọ́ kẹrin oṣù keje lago mẹ́jọ àbọ̀ àárọ̀. Onísọjí Senior Special Apostle Prophet Dr. S.F. Korode, alága àti olùdarí CNS Movement Church, Surulere District, Ayo ni o. Wá ṣègbè fún ìyọnu Ọlọ́run àti àánú rẹ̀ lọ́nà gbogbo lórí orílẹ̀-èdè Nàìjíríà àti ìdílé rẹ̀. Gbàgede ìsọjí ilé ìjọsìn wa, kilometer 4 Apapọ̀ Oshodi Expressway, Sanya Bus Stop, Lekoo. Látọjọ́ kejì sọ́jọ́ kẹrin oṣù keje ọdún yìí, ọ̀fẹ́ ní ìgbàlà, Ayo ni o. Apostle Agba, Pastor G.O. Ogunleye, District General Secretary, Olukede.